taro yi oro yi to ba ita ba omo ifi se binu petepete ta na ni papa loro yi obi o se tabale lo ntabaro oku adisa tara ntoludumare feran ju to si je pe o gbe soke tentinu gbogbo nto se dan le eyan ama nti eda si loju laye eyan yi na ni ama gbagbe pe omi le eyan ta ba pade loke a pada pade nsale nto fi nsoje won to rile aye wa nto fi nsoje won to lohun gbola fun ki si irufe owo to ni ki si iru oko bogini tingo be ni opolopo omo ki si irufe ile to ko o tabi tawon won re to wa ni ilu oyinbo ti won se dada nti won fi nsapejuwe eyan mi to raye wa ohun ni pa to ni lara awon eyan to ba pade nu rin ajo aye amo opolopo to lohun gbe buruji fun ohun ni omo ilana to lohun la sile ohun ni ka feran ara wa ka si ma lo awon nkan amo nlaye ta wa yi awon nkan la nferan elomi nferan ile o feran oko amo ko feran gitman re se ori pa ti pa lanada arisa se ta fun mi ni kutu aro yi ni mo ra njeun n to si je kaye opolukuru musu melomi nu